ẹni tí ó kọ orin fún mi níwà pẹ̀lẹ́ tá a kọ yìí òun náà ni Theodore Edson Perkins. Theodore Edson Perkins. Ẹni náà ká wo òyìnbó náà ni ó ṣe àwọn orin yìí. Oní ó kọ orin yìí á sì bí ní ọdún 1831. Bàbá rẹ̀ jẹ́ olùṣọ́ àgùntàn ní ìjọ. Ṣùgbọ́n bí ó ṣẹlẹ̀, ọmọ bàbá yìí ló kọ orin yìí. Ohun tó sì rí nínú ayé bàbá rẹ̀, òun ló jẹ́ kó kọ orin yìí. Kí ló rí nínú ayé bàbá rẹ̀? Bí pásítọ̀ wọ́n ṣe wà nísìn, bí ó wáyé gbogbo ìpàdé tàbá ní àlẹ́ ọ̀sẹ̀, pátá àtọmọdé àti teenagers àtẹ̀gbẹ́ obìnrin àtọkùnrin onígbèrè àti owó ẹ̀ ìbíyè ọmọdé ó ní ìbíyè. Á rí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n lọ yàgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ náà. Á tó jẹ́ pé àwọn sẹ́tì àbẹ́sọ̀ ó ṣe nígbà tí wọ́n bá parí ìpàdé orí yẹn. Á ó rí àwọn àgbàlagbà mí ìgbàgbọ́ pé mo ti wọ́n máa ṣe ọ̀tọ̀ ní ilé ìlú ó sí ọ̀tọ̀ ní tí wọ́n tọ̀ sí. Ó yẹ oṣù àgùntàn àti ọ̀dọ̀ Edson Perkins. Ó wá wò ó títí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tọ̀ sí ìjọba ìwọ́n tọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ṣe ìjọba ìwọ́n ṣe sí. Mo sì ìyá mísọ̀ lè bínú pásítọ̀ lè bínú. Nígbà ìdáhùn ọlọ́ọ̀dá àwọn èèyàn yìí. Whereas àwọn alábọ̀ wà ní àwọn schools ajẹ́ teachers nísìn àwọn problem ti ṣẹlẹ̀ kò sí enough teachers. Ẹ wo iṣẹ́ tẹ́ ṣe nílé ìwé tó yẹ pé àti lè sọ̀rọ̀ bàtẹ́ bá dé nípa wàhálà lèmi fún wa bí àwọn tó wà ní ẹ̀kọ́ ọmọdé pé iṣẹ́ náà ni wọ́n ṣe. Mo sọ fún àwọn oníṣẹ́ ìwé lára wọn ní ibi school tí mo wà nísìn 73 ọmọ tó wà pàrọ̀ ẹ̀ 5 tó wà àwọn méjì náà wọlé. Ẹ wá ṣiṣẹ́ ìṣòro tó ṣẹlẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ wá wo àwọn ọ̀rọ̀ yìí lọ́kọ̀ ọ̀kan tí mo fẹ́ wọ́n sọ yìí. Ó sọ̀rọ̀ nípa ìwà pẹ̀lẹ́. Ẹ̀yà ara mi nínú lọ́wọ́. Bí àwọn wà dé ilẹ̀ tó tẹ́jú lọ́dún yìí tí ọkọ̀ wọ́n sì balẹ̀. Á ó kó àwọn kan òun dání o. Ó di dandan fún wa láti kó àwọn tí ó kọ́ nìyí. Kọ́lá bàbá rẹ̀ lọ́wọ́. Three meekness of tutu. Humbleness ìrẹ̀lẹ̀. Ẹni tó lọ sí ìtàwé wọ́n ti wọ́n ṣe tipẹ́tipẹ́. Ṣùgbọ́n bàtí sẹ́yìn lọ náà tó lọ́ba tún lọ nígbà tí ó tún lọ náà ara ò balẹ̀ kò ní rẹ̀lẹ̀ kò ní gangan tẹ̀lé tí ó wà tó sì gbàdúrà láti dé ilẹ̀ tó tẹ́lẹ̀ pé òun ti gbọ́dọ̀ ti sẹ́yìn lọ́dún tí ò bá máa di ìwà rẹ̀lẹ̀ mọ́ ẹrù rẹ̀ tẹ̀lé ó ṣeé ṣe kó ní ìyàwó rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ara ò balẹ̀. Patience, sùúrù, heart of compassion, ìyọ́nú, contentment, ìtẹ́lọ́rùn, ìtara, protect your ìta, ìkórìíra ẹ̀ṣẹ̀, ìgbàgbọ́ àti ẹ̀mí yìí. Mo rọ̀ wá bí olùsọ́dún ṣe ń pè wá bí ẹ̀rẹ́ ṣe darí wọn lọ́dún yìí pé nígbẹ̀yìn ọdún yìí láàrin ọdún yìí bá a ṣe bẹ̀rẹ̀ yìí kí àjọyọ̀ Ọlọ́run kó máa fa àjọyọ̀ ìfẹ́ Ọlọ́run kó máa fara hàn. Ẹ má ṣe fẹ́ kẹ́kẹ́ gbàgbé àwọn ọ̀nà yìí láti kó wọn dání ká máa kó wọn máa káàkiri á sì jẹ́ kó máa darí ayé wa.